Shishe ni o tete mo pa ye fele mo shubu nigba mo si shubu tan ijo ajumo jo o wa di jo emi ni kan soso mo fi bere ojo aye mi shishe ni o tete mo pa ye fele mo shubu nigba mo si shubu tan ijo ajumo jo. What a bitter experience. Tima Jagorie, she be one look at me. What's up? Why you wash it? Who feels a shame? Grandma's you, think on every day. Banu je gori emi mi se bi won lo pe mi wa sagbo ayo oluwa seun o fere si se mi won kon mi ki o ba orun mo re Wasodore, water was a tadariji, Oluwa sheun, rupo fun mi. Ni Oluwa, ni Oluwa, ni Oba, ani begun. Ni Oluwa, ni Oluwa, ni Oba, ani begun. Oleni to de na de mi ki Jesu bete o Laba laba to de ma shore yo ya She bi wa lo mi Wasa go aya Udu wa sha Ufi ma si sha Hallelujah. Come on, me, Latino, in my
fẹsẹ̀ mi lórí àbàtà ó forí dídò sí mi lẹ́nu orin ayọ̀ hallelujah. Ó mú mi látinú ìràwọ̀sẹ̀ ó fẹsẹ̀ mi lórí àbàtà ó forí dídò sí mi lẹ́nu orin ayọ̀ hallelujah. Edumare dakun ma jenge ni soro oba oke dakun je ki le foro aye ni ma pitan ile aye pe meji o mo bo seri na ile aye le koda egba abeje ni ohun oju mi ri me le royin faraye tan ni n ba ni ki ma royin asumi edumare dakun je ki le foro aye mi ma pitan bẹẹ ati goke lamba lo mi o mo bo le iwo mo n tẹle awọn ti mo mọ bi aṣaaju ọga mi ma lo si gbegere gbiran mi lomi ọga mi ma lo si gbegere gbiran mi lomi igbe aye yi wa yẹ mi gẹrẹ o de fọ omi oju mi wa kun ni toro gẹtugẹ gba mo si ṣubu tan mo wa mo paye yi fẹlẹ ẹni abagbọ kan le gan ma lo tun wa ṣe ni èrò bá mi kí màmá mi máa tètè wálé iṣẹ́ ayé ń lọ sọ́mọ nù bí òkú edumare dákun jẹ́ kí n lè fọ̀rọ̀ ayé mi máa ṣetán. Oh,
Makers will say, Minim Carl, Shatterans, the man from the jungle. That man wouldn't fumble, wouldn't tumble, wouldn't grumble, only mingle, wouldn't run, struggle, and walk inside double. Then I start to bubble. And do you know why it is like that? Because if I fumble, tumble, grumble, wumble, I will never bubble. And I tell you something, you've been enjoying jams from Yinka Ayefele. The first one was bitter experience, very, very bitter. And of course, the second one was, I tell you what, it was something called on Ajumiri, which means what my eyes have seen. You ain't seen nothing yet because we got more power play from Yinka Ayefele coming right at you. But I tell you something before then, we're going to take on this interview between Yinka Ayefele and of course Boyega Oluwole, and Yinka Ayefele is a star. Check it out. We'll be right back with more play from Yinka Ayefele. Remember, please don't grumble. I'll be right back. So wọn ni ọrẹ ni ajá òun àti màdò tí òpójú ẹlẹ́dẹ̀ gan tójú tẹnu ojoojúmọ́ ni àfin ní fi wẹ̀wò ara ojoojúmọ́ ni abúkéze kọ́ńtàdígbọ́n bí ẹ bá rí ajá àti màdò ọ̀rẹ́ ni wọ́n ọ̀rẹ́ ni láti pìlẹ̀ tẹ̀gbọ́n-tàbúrò tuntun ni ṣùgbọ́n lónìí ìròyìn ní tèmi òun ni kò dáhùn ẹyin alàgbà Yinka Ayefele bàbá ní ká bí ni lóríṣẹ́ onírédíò òsè rédíò yìí lóríṣẹ́ olórin òsè olórin ẹ ti ń ṣàwòtújọ́ mélòó kó tó di pé ẹsẹ̀ lè ti wáyé wá gbà yìí. N kò ṣàwórí o. Ìkàtẹ́kọ̀ọ́ sí nánu. Ká lù mọ́lẹ̀ ká sọ de ọbẹ̀ ni mo máa ń sábà ṣe yan orin jingu. Òjò tí ò súnú yín o. Òjò tí ò súnú bí òbẹ́sẹ̀rẹ̀ ni yín o. Òbẹ́sẹ̀rẹ̀ òjò rẹ̀ òṣùkà ń rọ̀ ní ẹni. Yóò sì rọ̀ lárọ̀ dalẹ̀ ni. Lágbára Ọlọ́run. Yo, you see, I'm still riding here, enjoying myself. Like you watching the video, I'm right here, enjoying the music right here. And something from Yinka Ayefele. And right about now, you see, the Jamaicans who say, big things are going from the beginning of time, but there's nothing wrong with little bump and grind. And you see, right about now, I'm going to bring you something new, something nice, something cool and deadly scene, and something beautiful. And it's coming from Yinka Ayefele, like they would say, it's all strong for those who understand the rhythm and of course the power of the beat. And I say in Yoruba language, you say, any toba mo only atili. All you have to do is just, you know, wiggle your belly, you know, and just jam a texture. Watch this. I'll be right back to cover this collection. All right? Oh boy, nobody mention. Catch ya. Peace. Ọrùn bọ̀ iṣẹ́ à ń sọ̀rọ̀ à ń kọrin. Tó àdúpẹ́ tá a bá wọgbó à ń láwọn wàgbìn àrígbìnye tá a bá wọnú ọ̀dà níbi tí àgbálùmọ̀ bá sodo sí wọn ní ahe àgbálùmọ̀ àrí àgbálùmọ̀ he. Bákan náà bí a bá tún lọ ta ní afẹ́lọ rèé mú ẹ̀pà bí kún sí ehe ẹ̀pà lóko ọ̀nà ó lẹ́gbà tẹ́ fi mọ̀ pé ní ẹ̀bùn orin àti ẹ̀bùn ọ̀rọ̀ sísọ débi ha tó gba Ivan pòkè pé Yinka Ayefele olórin ni sọ̀rọ̀sọ̀rọ̀ ni. So, orin gan mo le sọ pe mo pilẹ ni ẹbun e lati ile mi o mo pe mo le sọrọ lori radio lailai nijo akọkọ ti mo gbọ ti won daruko mi lori radio mo fe ya we danda ni radio kan ni ipinle ondo ngba na ni niyan ma nse program lara aro sunday lojojo osin mo ba ko letter kan si won pe kan ba mi ki awon ore mi mo wa mura church lowo laro sunday yen ni mo ba gbo yin ka Ayefele letter re re o mo ki radio mole tori ina o ti deluwa ngba yen mo ni lati ki radio mole mo sare lo si ile boy yen yen ore mi kin to debe won ti ka letter tan battery ti e ti danu nu radio kan so first time ti ma gboruko mi lori radio niyan mi de mo pe laye pe mo le soro lori radio lailai mo wa nu egbe akorin ni lu wa ngba yen mo n mo latojubo pupo mo wa ni lu ipoti ekiti mo n se brigade mo n fon fere trumpet ti mo pile n fon fun brigade ngba yen so gba to wa ya church wa ra jida kan won pe ma nkan ni bobi bobi benson bobi ni kan se benson benson de se okay olu ma wa n ba wa taji ta yen gba yen tan san owo fun sugbon a wa fe se wedding church wa ni bobi o wa wa mo si latoju bo pupo bi mo se kiji ta ma nipa imo mo si toju bo detail emi mo ta orin anthem ti won fi se wedding jo yen gba na mo ti e okan mi ti ro mo pe dandan o ma mo jita ta bi mo se de se degboro ibadan jita mo kokko bere si ni ta mo ba to yi ajagun sere wale thompson magbe magbe o le ni da mo ya ri fun o biyawo mi ba ma le wale eja to flow be sugbon ta ba fe ru won ni awon agbalagba nsoro kan pe agere osa to ni won mo bo ndojubo won ni akun lo fe ku ta lele juba fun ninu orin ati oro pe eni fun mi ni mi si ninu orin ninu orin ibafo la ndu owo nipa to loro de te so ngba mo de gboro ilu ibadan ti mo n sise kaakiri ile ise aje ma lenikan ma fi lo mi pe won ma n se baba keresi ni ile ise radio nigeria pe won sanwo fun won pe ti n badani pe bi n ba le wa be oloye ti won so fun mi ise ojumo ti n ba gbe baba keresi obere
bi mo se bo be mo niyan kin le se win bi ba ko se pe hello god bless you oluwa wo e o wa dagba o o ni ku ni kekere o nkan kan wa se mi o tin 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 awon yo ma wo pe se ke se yin kan nbe labe aso yi ngba mo ma worun mu a ti gbegun o ga o hello ibe na ti wa ri pe yin ka aye fele o mo ide ni studio voice won pe baba yen ni shodi mu alaji shodi mu ni radio nigeria ngba yen to ni omo ide ni studio voice o e je ka try e wo na ba fi fun mi ni program kan ki ma se e ku si mi losan sunday to en te n gbadun wale na gbogbo yin papata e ku si mi tori pe eto te n wo e atorin to papo moro ti gbogbo e n lo bi gba ti dodo e kan ba ku mu isinmi lawa olorun ni je ka bo sinu jaga e ku si mi le kan si o ka tu tesi waju bi a ba wi lori se oni radio o se radio yi lori se olorin o so olorin e tin sawo tojo melo ko to de pe se le ti waye wa gba yi ah mo sawo ri o ikan te ko se nanu ka lu mole ka so de obe ni mo ma n saba se yen orin jingu ojo ti o su ni o ojo ti o su bi o be se re ni o o be se re ojo re o su kan ron ti eni yo se ro la ro da leni lagbara olohun e te si waju to ibe mo ti bere pe ka ma soro lori radio ko pe ko jina na fi program kan le mi lowo pelu enikan ti won pe ni Tunde Olaniyi o pelu awon to fi million idaada emi o na le gbagbe Tunde tori gege bi en tin bere lo eyan o ye ku na ma ran ti bi to na ti dile Tunde o ka wa na ni nkan kan je o no je ki sakara o se se ateyin gan tori gbogbo tin lo mi sakara diversity eyin le sequence olohun mi ara bi o ti bere na nu yo you see I'm still riding here enjoying myself like you watching the video I'm right here enjoying the music right here and something from Yinkaye Fele and right about now you see the Jamaicans who say big things are going from the beginning of time but there's nothing wrong with little bump and grind and you see right about now I'm going to bring you something new something nice something cool and deadly scene and something beautiful and it's coming from Yinkaye Fele like they would say it's all a track for those who understand the rhythm and of course the power of the beat and I say in Yoruba language you say and you talk about more only until you all you have to do is just you know wiggle your belly you know and just jam a texture watch this I'll be right back to cover this collector all right oh boy nobody measure catch ya peace and you talk about more Bye.
la ware le ti ma re raba o ni gbagbe ni esho kini ma fi san ore re ni ko ni gbagbe ni esho to ba ro pa leye mo dupe re se ni ko ni gbagbe ni esho ko la o la wuye ni gba ni ko ni gbagbe ni esho ko la o lotu ni ko ni ko la de mi alabi Ngarade boye reshe Emi koni bage ni eshe Boye gala wali mi Emi koni bage ni eshe amonde eshe Oma la pe ola ya minko Emi koni bage ni eshe Shama gbadu niti ya urolala Emi koni bage ni eshe Ambrose shemi ite modupe Emi koni bage ni eshe Bashiru ratisa kuki babalola Baba lere pa mo wa dupe emi ko ni gbagbe ni esho run logojo tele ro lade jo emi ko ni gbagbe ni esho mun le ju night wa le ru bai emi ko ni gbagbe ni esho demo lara de ni mi o emi ko ni gbagbe ni esho gengara de bayo wa le shoru nke mo fi emi ko ni gbagbe ni esho jo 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 Emi ko ni gbagbe ni esho Ade roju ade tunde rola ni Emi ko ni gbagbe ni esho Bi adoro gun di pe Emi ko ni gbagbe ni esho Ke ba mi dupe lowo ye mi si ba mi bo se Emi ko ni gbagbe ni esho Ate ma gboro mo dupe ma se Emi ko ni gbagbe ni esho Uyi wara de ko Joseph Femi Koporola Emi ko ni gbagbe ni esho
The first other track was understanding the music and understanding the beat. And now that you understand, like they would say in Yoruba language, Ejo, but see how we are, Araba, what? Ejoya and that's the next track. Just have to, you know, something like this. You just dig your ears and wind your body. Watch ya. I'll be right back. Peace. Oh, will I say goodbye? I don't know yet. Ijo maya o ijo ti ya e gbogbo okunrin atobirin o gbogbo okunrin atobirin o sanjo ma lo gba ipe o yenni musa je bajo ma lo gba ipe o kanrin kese ni ijo maya o ijo maya o ijo maya o ijo maya o omonde atagbagba ijo ti ya e sanjo ma lo gba ipe o je bajo ma lo gba ipe o yenni musa ololufe mi bi fe han si mi ololufe mi ko bi fe han si mi sanjo ma lo gba ipe o yenni musa je bajo ma lo gba ipe o yenni musa ijo maya o ijo maya o pagidi ko ra crosse jelenke ni ka se re awon to ni gba akorin asiko yi o ba won to ni baye kamu kulumu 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 keke sanjo ma lo gba ipe o ye ni musa asiko yi ko mu wahala dani ilu asiko yi ko mu surutu lowo ko bagidi go rara se jelenke ni ko bagidi go rara se jelenke ni sejo malo gba ipe o yenni musa je bajo malo gba ipe o yenni musa undia wa mu jo mi jo ki boys asiko yi wa jijo ajoma lo gba ipe o ye ni musa ajoma lo gba ipe o kanrin kese ni wale bi mo gbo jita ori mi a pe wale bi mo ba gbo jita inu mi a se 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 bi mo gbo duro inu mi a do se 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 bi mo gbo duro lorin asiko yi o nilu asiko yi lorin asiko yi o nilu asiko yi ko bagidi ko rara se jelenke ni ko bagidi ko rara se jelenke ni sejo ma lo gba ipe o yenni musa ajo ma lo gba ipe o yenni musa kamugulu kukulu kamukeke kamugulu mugulu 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 mukeke akorin asiko yi o ba won to ni gbayi akorin asiko yi o ba won to ni gbayi pagidi ko rara jelenke ni pagidi ko rara se jelenke ni se bajo ma lo gba ipe o yenni musa se bajo ma lo gba ipe Yes.
go senior girls, see your my Big Papa, he just Boys, but I can't hey, you solid bait. Oh, yeah, boss, I go. Bẹ́ẹ̀ ṣe ti ìlú yín wá sílẹ̀ yìí ni. Ẹ ṣe Aláàjì, wọn ò bí mi báyìí, mi ò sì dégbòrò Ìbàdàn báyìí. Ìjàmbá ọkọ̀ mu ní ọdún 1997 ló sọ mí dé ẹni tí ó ń jókòó lórí àga báyìí. Mo ń lọ sí Abẹ́òkúta ni láti Ìbàdàn ni mo fi kó ìjàmbá ọkọ̀ báyìí nínú èyí tí mo ti ní spinal injury. Léyìí tí kò fún mi ní àǹfààní àti lè gbé ẹsẹ̀ méjèèjì mọ́. Ìjàmbá mọ́tò mo ní nígbà náà. So àwọn èèyàn lọ́tún lósì wọ́n sì gbìyànjú, wọ́n ràn mí lọ́wọ́, wọ́n dìde sí mi, kì í ṣe t'ogun kì í ṣe t'ọ̀tẹ̀, ṣùgbọ́n wọ́n dìde ìrànlọ́wọ́. Léyìí tí mò ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Síbẹ̀síbẹ̀, ǹjẹ́ ìṣòro náà ti tán báyìí? Tó bá jẹ́ pé ìṣòro náà ti tán ni mi ò ní wà lórí àga tí mo jókòó lé. Ṣùgbọ́n kó má rí wàá dàbí pé mi ò mọre lójú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tó ràn mí lọ́wọ́. Yálà nígbà tí mo wà nílé ìwòsàn ni o àti ìgbà tí mo kúrò nílé ìwòsàn, àwọn èèyàn ràn mí lọ́wọ́ púpọ̀ púpọ̀ jù. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Ìṣòro yìí ò tíì tán o, torí tó bá ti tán mi ò ní jókòó sórí àga tí mo jókòó lé yìí. Ṣùgbọ́n mo mọ̀ pé láìpẹ́, láì jìnà, lágbára Ọlọ́run, pẹ̀lú gbogbo wàhálà yín, akitiyan yín, kò ní já sásán lórí mi, máa fi ẹsẹ̀ méjèèjì rìn padà. Ibi tó bá kù sí ẹyin tẹ́ ẹ bá ti dá sí náà, ẹ má jókòó ilẹ̀ tí ó mọ́lẹ̀ nìkan mọ̀. Yinka Ifẹ̀lẹ́, ó ń dúpẹ́, ó sì tàn rọra wọ́, kò lè wà kó jẹ́ ká gúnlẹ̀ sí bùtẹ́ rẹ̀. Hey, I am still here. When I'm sorry, it's like you've been getting bored with that interview. We got lot more trust coming for you from Yinka Ifẹ̀lẹ́. But right now, we're gonna take another break and bring you something nice again. This one is titled, Oh Lord, My God. And we'll be right back with the interview. Stick around and please, don't stick a bush. Sing my soul, my Savior God to me.
Something big things are going right here. I've been having fun. I don't know about you, but I tell you something. Well, it's about time for me to go, and it's about time to end up the whole show. I hope you enjoy watching these musicals. Well, I tell you something, the money which we've been buying this musical tape, by the grace of Almighty Rastafari Jah, you know, you will get it back. God will fill back your pocket. But before I get out of this show, you know, right about now, I'm gonna give you something nice. I'm gonna give you something beautiful. I'm gonna give you something very, very good. And it is from Yinka Ayefele. Well, I tell you something, this guy is crippled right now. But I tell you what, no matter what happened, because like they say, even if a stammerer is gonna call somebody's name, it goes, one day it's gonna call the name. And one, I tell you something, one day, Yinka Ayefele,
he's going to work. The boy happy why? Because the boy offend nobody. And that's why I say, now God can control. And right now, it's about time to go. I'm going to give you this track. It's titled, Iba Mashekpe. That if it hadn't been that God was with that guy, I tell you something, the boy would have gone moderation. He would have gone dead. But right about now, you see, it's about time to go. Enjoy that track. And please remember, don't fumble, don't tumble, don't grumble. Because if you fumble, you tumble. If you grumble, you wumble. And when you grumble, man, you can't ever bubble. Ifa ma se pe Olorun mi wa pelu mi o Ifa ma se pe Olorun mi wa pelu mi o Kini n ba ti se Ifa ma se pe Olorun mi wa pelu mi o Ma se pe Olorun mi wa pelu mi o kini ma ti se ogo eyin foruko re ogo eyin foruko re o se Olorun o se o se Olorun o se Owo si mo wa tun o tun boju mi wa ju me ma ra lati le ikun leyin mi ga Kamale jade o tabi ka jade kamale pada sinu ile o oni je ti gbogbo wa Olorun o se o ifa ma se pe Olorun mi wa pelu mi o ifa ma se pe Olorun mi wa pelu mi o kini n ba ti se ifa ma se pe Olorun mi wa pelu mi o ifa ma se pe Olorun mi wa pelu mi o kini n ba ti se Mi
gimi agbo iran eleji o gbe o e lo para yin po sona kan te ba de na de ni ile aye anaja ti ni o te ba de na de mi ni ile aye anaja ti ni o o se olorun o se o se olorun o se o se olorun o se oluwa o olorun o se eledumare olorun o se oluwa o olorun o se eledumare olorun o se o ma dupe lowo se baba o se Ma du pelo, she. Iran eleji o gbe o e lo para yin po sona se te ba de na de mi ni ile aye anaja ti ni o se ani te ba de na de mi ni ile aye anaja ti ni o telele oluwa o se oluwa to adupe lodo olorun oba won ni iriri se agbamo nkin to ba sele se kaluku na ni o mo fenu wi eni to ba lowo lowo yo so bo se ni en to ti lowo to pada wa mo si yo so bo se ni en to mo si to olorun pada wa so de yan yo so bo se ni en tin wo ma ti oro ma bi to para de lo ma yo so bo se ni en ti oro yun ni ti kan kekete njo to ko loyun bayi bi gba ti na fe ya wore ni yo so bo se ni ohun gbo to asele seda o na la ma so fun gbo ara ibo eh lagbara olohun e te se yo bodo pade o ashallah ere ninu le yin ki tin na le bada o dabo o dabo olohun mi wa pelu mi o ti pa ma se pe olohun mi wa pelu mi o kini ma ti se Shepe, Olorun mi wa pelu mi o. Ifa ma shepe, Olorun mi wa pelu mi o. Kini ma ti se? Ogo, iye foruko re. Ogo, iye foruko re. O se, Olorun o se. O se, Olorun o se. Mo si mu wa tun, mo tun boju mi. Mo tun boju mi waju.